اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا وارزقنا العمل بما بجاه ذاتك المقدسة اللهم آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. جماعة جوي. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. آمين. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم الرحمن الرحيم الرحمن الرحيم مالك يوم الدين. الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. adúpẹ́ fún Ọlọ́run. adúpẹ́ fún Ọlọ́run. jama ẹ jẹ́ a dúpẹ́. alhamdulillahi rabbil alamin. ọba tí ò sí báwo ló ṣe wà. Allahu Akbar. kí ni ń ṣe kí ló ti ṣe ẹnìkan ò lè dá àfọ náà fúnra rẹ̀. alhamdulillahi rabbil alamin. ewi. arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in. wáwà fawqal fawqi la fawqa lahu. وهو فوق الفوق لا فوق له. ọba náà ni o. وهو في كل نواحي لا يزول. wáwà fawqal fawqi. وهو فوق الفوق لا فوق له. وهو في كل نواحي لا يزول. وهو لا
أين وهو لا أين ولا كيف له وهو رب الكيف والكيف يحول وهو فوق الفوق وهو فوق الفوق لا فوق له ibi tó lọ ń darí mi sí yẹn ó lágbára. وهو فوق الفوق لا فوق له ó lọ́ba wo فوق الفوق وهو فوق الفوق لا فوق له gbogbo tí ń jẹ́ òkè ńlágbájá lágbájá tóbi lágbájá haranta فوق الفوق وهو فوق الفوق لا فوق له ọlọ́run náà lòkè àwọn òkè. olókè gbogbo wọn. لا فوق له. لا فوق له. kò sókè míì lẹ́yìn òkè tọ́lọ́ mọ́. وهو في كل نواحي لا يزول. أو في كل مكان وهو في كل مكان لا يزول. وهو في كل مكان لا يزول. فوق الفوق gbogbo tí ń pè lókè láyé ọlọ́run lókè tiẹ̀ náà. لا فوق له. kẹlẹ́ ọmọ lónìí òkè náà ń pè mí nílé wa ẹnìkan ò ga tó mi níbi iṣẹ́ ẹnìkan ò ga tó mi nínú ìlú ẹnìkan ò tó mi lórílẹ̀‐èdè ẹnìkan ò tó mi ọlọ́run wà lórí tiẹ̀ náà. وهو فوق الفوق لا فوق له. وهو في كل مكان لا يزول. wọn náà wí Abdullahi وهو فوق الفوق. وهو فوق الفوق لا فوق له. kò sẹ́ni tí ò sẹ́nìkan lórí ẹ̀. kò sí. àfọlọ́hun. وهو فوق الفوق لا فوق له. gbogbo tó yẹ ń wọ́n jẹ́ yóò láwọn tí wọ́n dúró ń do pé àwa la yàn síbẹ̀. àwa ni ìgbìmọ̀ wa ló yàn àwa la dìbò fún àwa la yàn lẹ́nu sẹ́kọ̀ọ́ máa jọ̀gà wa ta ló yan ọlọ́run lọ́lọ́run. وهو فوق الفوق لا فوق له. gbogbo tí ń darí wa tẹ́ ń wò yẹn tẹ́ ń wò ọ́n wọ́n tún láwọn òkè tó lè jágbe mọ́ wọn. káì ọ̀rọ̀ tó sọ ohun tí wọ́n kà mọ́ ròyìn lọ rìfáàsì ẹ̀kọ́ sọ bẹ́ẹ̀ mọ́ yóò sì sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́ nísìn. وهو فوق الفوق لا فوق له. torí bí o bá sọ bẹ́ẹ̀ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́ wọ́n dà nǹkan ẹ̀rú kí lè tó sú. وهو في كل مكان لا يزول. ẹ bá tẹ jẹ́jẹ́ ẹ̀yin tẹ́ ẹ ga yẹ tẹ jẹ́jẹ́ ẹ sì ronú pọ́lọ̀ ń ju ẹ̀yin náà lọ. gbogbo tẹ́ ẹ bá ṣe san order àṣẹ náà ni mo pa ni tọ́lọ̀ ń bá pàṣẹ fẹ́yìn náà kí lẹ̀ sì fọlọ́. وهو فوق الفوق لا فوق له. ẹ máa ká tẹ̀lé. وهو في كل مكان لا يزول. لا فوق له. ọlọ́run ọba ni ò sí òkè fún. kò sókè fún. lára òkè tí a ní bàbá wa. bẹ́ẹ̀ni. lára òkè wa nìyá wa. lára òkè wa làfà wa. lára òkè wa lọ̀gá wa.
ọlọ́run ò ní kankan bẹ́ẹ̀. kò ní kankan. وهو في كل مكان لا يزول wá fi وهو في كل نواحي لا يزول. ọ̀rọ̀ kan mo fẹ́ kẹ́ fagi sí abẹ́ rẹ̀ láfọ̀ ọkọ̀lá o. bẹ́ẹ̀ mi ti wà ní ẹ̀sìn mo níbi tí wọ́n ti jù mí lọ tó pọ̀. wọ́n jù wá lọ. ibi àti kẹ́kọ̀ọ́ wọ́n jù wá lọ. bẹ́ẹ̀ ṣe lè wọ́n ó tó ọ̀gbọ́dọ̀ pọ̀ ìṣẹ́gbẹ́ àfa rẹ̀. ẹni tó sọ pé òun ìṣẹ́gbẹ́ àfa àwọn lánàá ó dìgbà àkólẹ̀ ni. ó dìgbà àkólẹ̀. وهو لا أين ولا كيف له. bó ṣe lè wọ́n tó ẹnu rẹ̀ ò gbà kọ́rọ̀ ìṣẹ́gbẹ́ àwọn tó bí ọ. ọ̀rọ̀ ọjọ́ mi ni àbúrò ẹni tó lọ ń làgbẹ́ ni ṣé wọ́n máa gé ọjọ́ orí kù ni. rárá. ó lèmi náà ti pé 40 ẹ̀gbọ́n rẹ̀ ti pé 45 bọ́ọ̀ ṣe ń dàgbà sí lòun náà ń dàgbà sí. وهو لا أين bọ́jọ́ ayé tiẹ̀ bá sún tiẹ̀ náà ti sùn. ولا كيف له. express lọkọ̀ tí kọjá lẹ́gbẹ̀ẹ́ ọkọ̀ pé mo yà á lẹ̀ wọ́n yóò fọjú orí yà yàn lẹ̀. lára tó wà perfect lọ́jọ́ orí ọ̀lẹ́ lówó jùlọ ọ̀lẹ́ nípò jùlọ ọ̀lẹ́ bímọ jùlọ àmọ́ ọ̀lẹ́ fọjú orí jùlọ mọ́ tó dẹ́ ti bí ṣáájú rẹ̀. وهو لا أين ولا كيف له. kọ́ mo máa sọ fún ẹ̀gbọ́n rẹ̀ nísìnyí ẹ àwa náà ti ń dàgbà sóò náà ń kéré sí ni. àbí àtúkò lọ́mọ ike báyìí o. ẹsẹ̀ tó fi jù ọ́ lọ tó fi jọ bí yín òun náà ló fi jù ọ́ lọ dòní. وهو رب الكيف. ọ̀rọ̀ tàǹgẹ̀lẹ́ ni ọ̀rọ̀ gbéraga ni. والكيف يحول. ẹni tó ti lù ọ́ nígbà kékeré agbára kó máa lù ọ́ lọ bẹ́ẹ̀ bá dàgbà náà sì wà lọ́wọ́ rẹ̀. ó sì wà lọ́rẹ̀. جل ذاته وصفات وعلا وتعالى ربنا عما يقول. وهو رب الكيف àbí ibo ló ti wí. وهو رب الكيف. فوق الكيف لا فوق له. وهو فوق الفوق لا فوق له. akẹ́bọ̀ ọ̀lẹ́jì àgbà tí wọ́n ní orin yìí. tí wọ́n lórin yìí. وهو فوق الفوق لا فوق له. èmi ò gbọ́ rí nbìkan láyé. bẹ́ẹ̀ni. ẹnu bàbá la ti gbọ́. ẹnu bàbá ni. kí àwọn tó wá máa júwe tírà tó wà fún wa. وهو في كل مكان لا يزول. làbí ń ké fẹ́yìn tá à ń ké fún lọ lónìí. kẹ́ máa kọ́lẹ̀ kẹ́ máa kọ́ kẹ́ tó tú tírà kankan míì ọjọ́ ayé ti fẹ́ tán. yóò ti fẹ́ tán. ẹnu wọn là á ti gbọ́ wọn ni ẹ máa múwèé lọ́wọ́ àti bẹ́rù ẹ gbọ́. وهو فوق الفوق لا فوق له. mufti mo ṣe lófin látòní. وهو في كل مكان لا يزول. وهو في كل مكان لا يزول. ọba tí a dúpẹ́ fún yìí. tá a dúpẹ́ fún yìí. huwa fi kulli makani la yazulu. Allah. gbogbo ààyè ló wà fi kulli nawa gbogbo agbègbè lẹ́ẹ̀ ti bọ́ lọ. láti bá. gbogbo ààyè gbogbo agbègbè. gbogbo agbègbè. la yazulu. la yazulu. kò ní kúrò níbi kó bọ́ bì. kó bọ́ bì. kò ní kúrò níbi kó bọ́ bì. kò ní kúrò níbi a pé ó ti lọ sàlẹ̀ àgọ́ o kò sí ní sàlẹ̀ ọ̀fà mọ́ ó wá ti lọ lé lè mámù kò sí ló gidi rí mọ́ la yazulu ààyè kan tó wà náà gbogbo ààyè ló wà kò sí ní kò ní gbogbo ààyè. وهو في كل مكان لا يزول. ẹ wí dáadáa. وهو في كل
مكان لا يزول. tó bá sí orin kan yín náà lágbọ́ yé ẹnìkan ò ní ní gbéraga. Allah. huwa fawqa al-fawqi. وهو فوق الفوق لا فوق له. tafsiri a máa ya níjọ́ mi náà a máa bú lẹ́gbẹ̀ẹ́ ibi tí orin ń gbà wọlé àkègbè àwọn àfa àwọn ayẹyẹ tá a máa kí. وهو في كل مكان لا يزول. ṣé ti ń da yẹ́rú lónìí tá a fi nísìmí mọ́. tá a nísìmí mọ́. èmi kéwú jù ọ lọ ìwọ kéwú tó mi ọ̀kẹ́ tó mi. ọ̀mọ́ pè tó mi àfa mi ṣẹgbẹ́ àfa rẹ̀ ó ṣe àfa mi kí láfọ̀ kàlà ó. وهو فوق الفوق. níbi ìmọ̀ níbi ìmọ̀. tó o bá di òkè níbi ìmọ̀ níbi ìmọ̀ wà fọwọ́ kọ̀lẹ̀ fọwọ́ kì. Allah. ma utitum minal ilmi illa qalila. Allah. gbogbo ń tẹ́lẹ̀ wò ó mọ̀ nínú mọ̀ Nínú bíntín nínú tọ́lọ́. nínú tọ́lọ́hún. so yẹ kéyìn ṣe crisis gbọ́dọ̀ wà níbi kéwú rẹ́gẹ́dẹ́ ni. àbí. kí ni crisis ibi kéwú wàhálà ni ntọ́ ọmọ lọ́mọ ntọ́ ọmọ lọ́mọ. lọ́ọ̀mọ. bọ́ọ̀sì lè wò ó gbìyànjú tó látò hayta bi kulli. Allah. ẹnu rẹ̀ ò gbà pé kò sí màtọ́ ọmọ. kò sí mà tọ́ mà. ọ̀ sì wá sọ báwọn. ṣé wàá sọ pé báwọn. gbogbo nǹkan ni mo mọ̀ kí lọ́ọ́ mọ̀. kí ló mọ̀. èyí àfa ẹ̀sìn mi ẹ̀sìn mi. gàgàrà ti pọ̀ ju gàgàrà. wọ́n tún fẹ́ bí àwọn ọmọ kan ní ìsìn wọn tún ní tọ́jú orí ti àyè ìmọ̀ wọn ti lọ bí ibùdó. Allah. وهو فوق الفوق لا فوق له. àwọn tí wọ́n ní onímọ̀ níjọ́ tá à ń pẹ́ pé wọ́n gbárí ìgbà tí ìmọ̀ tuntun dé níbi èyìnbó ọmọ tí ò tán ló padà kọ́ ọ bí wọ́n ti ṣe. Allah. wọ́n tún padà lọ ẹ̀kọ́ àgbà. Allah. bí wọ́n bá lọ ẹ̀kọ́ àgbà wọn ò ní mítọ̀ pẹ̀lú tí ń ṣẹlẹ̀ láyé nígbà wọn. wọ́n á ran àfáàyè lọ́wọ́ tí ẹ̀ tán ti. وهو فوق الفوق لا فوق له. وهو في كل مكان لا يزول. ẹ jẹ́ àdìmú ká dìímú. ọjà lèmi ń tà nínú ọjà kò sẹ́gbẹ́ mi bìkan kàn tí ń gbà láwìn. àbí. àwọn tí ń kọjá fún wọn ìṣẹ́gbẹ́ rẹ̀. àkànná fi ń bú ọ láṣìírí. ẹni tí ń kó fún ọ ìṣẹ́gbẹ́ rẹ̀ ẹni tó dálé sẹ́lẹ̀ ìṣẹ́gbẹ́ rẹ̀ tí ń kó fún ọ ẹni tó dálé sẹ́lẹ̀ báńkì tó ya lówó ìṣẹ́gbẹ́ rẹ̀ báńkì tó wá ya lówó ẹni dá báńkì rẹ̀ ìṣẹ́gbẹ́ wọn ẹni dá báńkì rẹ̀ àkànló dáwọ́ jọ fóònù àwọn ìṣẹ́gbẹ́ òun náà wọ́n wá fi déwájú Ọlọ́run Ọlọ́run nìkan ni olókè mọ́. وهو فوق الفوق لا فوق له. èèyàn mi ta sí rẹ̀ má bínú ẹja lọ dáadáa lónìí. وهو في كل مكان لا يزول. àbí Ọlọ́run tí ò ní aláfisùn kò ní. ẹlòmíì ti ń pè é ní olówó tí báńkì bá sìn ní owó lónìí yóò sì kú kílẹ̀ tó mọ́. Allah. sókè wánu òkè kọ́. òkè lé ń gbèsè. وهو فوق الفوق لا فوق له. tí ẹ bá dénú ọjà míì obìnrin míì tí bá ń sakọ báyìí ẹrù kún ló tẹ ọjà kọ́kàn fóònù ẹni pé tó owó tí tá a fún yín tẹ̀ mú lọ rẹ̀ afẹ́ wá gba nǹkan wa láàárọ̀ ọ̀la yóò sì mọ ìyàgbẹ́ sókè nù sókè nu. àbá mọ̀ wọn ara wa bẹ́ẹ̀ni. kálukú mọ̀ wọn rẹ̀ báyé bá tiẹ̀ pè á lókè àwọn yóò sọ̀rọ̀ akalẹ̀ wá àtókè pé àtókè o. ọlọ́run ká lókè. وهو فوق الفوق لا فوق له. kí n tó kí ẹ̀ àti mo fẹ́ ké náà. fìrẹ́ọ́nà wọ́n pè lókè wọ́n pè lókè. ó dénú rẹ̀ kó ń wà lókè lóòótọ́ bẹ́ẹ̀ni òkè lóhun. ó pe àwọn ẹ̀jọ̀ qala ana rabbukumul a'la Allah. ó dọ́kàn rẹ̀ pé òkè ló òkè lóhun. ọlọ́run ní Musa ìwọ tó tọ́ tó pè lọ́mọ ọwọ́ rẹ̀ ni kò ti lọ rí ìparun Allah. ó sì rí ìparun orí.
orí. وهو في كل مكان لا يزول. Nàmúrúdù bó ṣe tó ni. òkè láyé pé njọ́ ló sì pé rẹ lókè. Ó parun. Allah. Bàtí o gbọ́ tara Ibrahim òun náà parun. وهو في كل. Nínú agbára Nàmúrúdù òkè ni Kọ́rúnà ẹ̀gbọ́ nínú owó òkè ni ó parun lọ́wọ́ Haruna bó lọ wíjẹ. نواح لا يزول. وهو فوق الفوق. وهو فوق الفوق لا فوق له. Látòrí mi àwọn táyé bá ń pè lókè ẹ má jẹ́ dọ́kàn wa mọ́. Allah. Bọ́lá bá fẹ́ mú òkè mi nínú àwọn òkè tá ń pòkè ni akòkòrò lásán ni ó mú kò sí nílé bóde mọ́ sókè nù. وهو فوق الفوق. àbí àkàndùn afọ́jú tí ìtúbọ̀rọ̀ ẹkún olówó sì dáa. لا فوق له وهو في كل مكان لا يزول. gbogbo ààyè ló wá wà níta ni wà Ọlọ́run la yazulu kò sí ààyè tẹ́ ẹ̀ tí ní bá. Ó wà nínú omi, ó wà nínú igi, ó wà nínú atẹ́gùn, ó wà ní yàrá, òun náà ló wà lọ́jà, ó wà ní tọ́lẹ́ẹ̀tì tó lọ lé bó nǹkan ọlẹ́ wọ ọbẹ̀ kọ́ ọmọ tó ń pe nǹkan lórí ọmọ ọlọ́mọ ó tún wà ń bẹ̀ náà, ó wà nílé ìwẹ̀ kò síbi tí ó wà la yazulu kò lè yẹ kò lè bo ní gbogbo ààyè kí ẹsẹ̀ kan sí. وهو لا أين ولا كيف له. وهو لا أين. وهو لا أين. أين هو. Allah. ẹ júwe ibi tó wà nísìn. ẹ máa bí èmi wà nísìn. àyè bẹ́ẹ̀ kọ́. وهو لا أين ولا كيف له. kẹ́yìfà bó o ló ṣe wà. bẹ́ẹ̀ mi ṣe wà lè rí. ta ń lè júwe bọ́lọ̀ ń ṣe wà. Allah ta ń lè júwe. ó jókòó ní àbónàró. ó sùn ní. àbí èmi mú máìkì lọ́wọ́. mo faṣọ dì lórí. mo fi gò sójú. àbí kẹ́yìfìyà mi nù. ẹ wá ń ṣe wá sí lọ. bí mo ṣe wà nù. bó o lọ́lọ́ ń ṣe wà. ولا كيف له. ọba tí ò sí bó ṣe wà. ẹnìkan òun ló mọ bó ń ṣe wà fúnra. وهو رب الكيف. alikẹ́yìfù wọ́n wà rọ́bù alikẹ́yìfì gbogbo tí wàá ń bẹ bí ṣe ń bẹ òun lọ́lọ́ba tó ní kó máa bẹ bẹ́ẹ̀. Allah. والكيف يحول. kí nǹkan ó yí padà yahulu wàlíkẹ́yìfù gbogbo tí wàá ń bẹ bó ṣe bẹ́ẹ̀ ni yahulu yóò yí padà ńjọ́ kan. lẹ́yìn Ọlọ́run tó wà perfect kò sí nǹkan náà tí ò ní yí padà. Allah. ọ̀dọ́ yóò yí padà yóò darúgbó arúgbó yóò dàgbà yóò di jọ̀kújọ̀kú wọ́n ń yí padà díẹ̀díẹ̀ tó bá yóò yí padà yóò di bàbá ti kú lánàá. Allah. جل ذاته. wàlíkẹ́yìfù wàwà rọ́bùlì kẹ́yìfì wàlíkẹ́yìfù yahulu. وهو رب الكيف والكيف يحول. ó lọ jẹ́ nbí ọ́ ìwọ tí ẹ bí tẹ́sẹ̀ rẹ lọ. tó lọ. ṣé bí ẹ ṣe bí ọ̀nù ni. ara o mo bí ma bá wọn. ìwọ tí ẹ bí tọ́ ṣe báyìí tọ́ rí nà mọ́ ó yí padà fún ọ ni. ó yí padà ni. wàlíkẹ́yìfù bá a ti ń bẹ kó wà perfect yahulu yí padà. yí padà. ẹ lọ mọ̀ pé yóò yí padà. yóò yí padà. nínú kó yí sí dáadáa àbẹ ni kọlọmọjọ yí sáyidá. وهو رب الكيف. jama ní sẹ́mi ò dàgbà sí nísìn. àbí àwọn ọmọ tí ń sáré kánú ọgbà yìí kí ní farawí ẹ nísìn oògùn tí n bá ń là
gbogbo fáànù ayé ò lè rí kára mi kókó wálẹ̀ padà ìṣesí mi yí padà nù. ìṣesí ẹ̀dá ó máa yí padà. yóò máa yí padà. ìṣesí Ọlọ́run ò lè yí padà. wal kayfu yahulu wa huwa rabbul kayfi wal kayfu yahulu. ẹlòmíì bí ó bá yí padà yóò ti ṣe gọ́vnọ̀ rí yóò wá tún di kánsẹ́lọ̀ ó yí nù. ẹlòmíì ó sì kú ò ní ward chairman yóò sì lọ di senator. bá a ṣe ń bẹ kèéfìyà wa bí máa bẹ ẹ̀dá kò lè sọ pé yóò wá perfect pé kò wá ní yíyí ni yóò yí ọ abẹ náà kó má yí sáìdá fún ọ ní jálá. jalla dhatan wa sifatin wa ala wa ta'ala rabbuna amma yaqulu. Dáàtì Ọlọ́run jálá ó tóbi kọjá ní tá a lè fojú dá pàápàá Ọlọ́run ẹ lè fojú dá èmi pé sáyẹ̀sì máa ń bó ṣe tó ni aṣọ ìgbọ̀dọ̀ sí sáyẹ̀sì ẹ̀ ta ni ó fojú dá bọ́lọ̀ ń ṣe tó. wasifati. ìròyìn Ọlọ́run kọjá ká lè ròyìn rẹ̀ wọ́n lè ròyìn mi àwọn tó mọ̀ mí àwọn tó lè ròyìn mi náà jókòó yìí onílé méjì ọlọ́kọ̀ yìí báyìí ó tún wá ní nǹkan báyìí kódà wọ́n tún lè tójú bàkáǹtì wa tí ẹ bẹ́ẹ̀ kọ́ ni ni wọ́n ní kódà ó ní iye báyìí ẹ̀gbọ́n tá a fi mọ iye tẹ́nìkan kó jẹ pé tírílíọ̀nù ni àbí ìròyìn rẹ̀ lágbọ̀n ó tún bu ọkọ̀ mọ́lẹ̀ ọkọ̀ tó lé lọ́gọ́rùn ìròyìn rẹ̀ lágbọ̀n ta ni Ọlọ́run kọjá ká ròyìn rẹ̀ bó o láti ròyìn rẹ̀ tó. olófin ní subhanaka rabbil izzati. amma yasifuna bi sifati wa atama Allahu jalalahu Allah Allah Allahu jalla jalaluhu. ọba tó ga ó tóbi kọjá amma yasifuna ẹgbẹ́ bí sifati gbogbo ròyìn tẹ́lẹ̀ wo fi ròyìn Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. àbí ọba àná ọba òní òun náà ni ó tún sọ̀la ọba tó wá ga yẹ́nyẹ́ kọjá bí wọ́n ti ń wí ó ga kọjá bí wọ́n ti ń sọ ọba tó ga kọjá tá a lè rò ó ga kọjá tá a lè fojú rí. wa ta'ala rabbuna amma yaqulu. àwọn yẹn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. ẹ bá mi yìí ń bọ̀ ẹ̀ dáadáa. hamdan liman akramana bi ahmada ẹ bá mi wí dáadáa. wa zadahu fadlan ala man awjada wa zadahu fadlan ala man awjada. Ọlọ́run sàlékùn kẹ́ẹ̀rẹ́ fún Ànábì wa Muhammad. hamdan liman akramana bi ahmada. iyì Ànábì Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí. wa zadahu fadlan ala man awjada. gbogbo orílẹ̀ ayé lónìí kò síbi tí wọ́n ti gbúrò Ànábì Muhammad. salla alayhi wa ala man shahida. àmọ́ kò tó Ànábì jẹ́ ó borí gbogbo tí ń bẹ láyé yẹn. min kulli man ẹ̀sìn àmì. saddaqahu wa wahada. min kulli man saddaqahu wa wahada. ẹlẹ́kẹ̀ẹ́ yòówù ẹ̀ kí n gbọ́. salla alayhi wa ala man shahida. Ànábì Muhammad. min kulli man saddaqahu wa wahada. ẹ bá wí dáadáa. min kulli man saddaqahu wa wahada. ẹ wọ́n àfọ àwọn àti àmọ́ tọrọ mo ti tọrọ fún ọ ṣáájú
bàbá alájí àgbà àfa àgbà àwọn ìyàwó wọn ọmọ wọn alárànṣẹ́ wọn lọ́nà bá kẹ́hìn papọ̀. min kulli man. àwọn alájí àgbà tó kù láyé lónìí ọlọ́mọdé ó bàjẹ́ fún wa. saddaqahu wa wahada. Adam ọlọ́run bá kẹ́ wọn. min kulli man. gbà fààyè. saddaqahu wa wahada. àwọn àìmọ̀ tí mo gbà yẹn fún ọlọ́run bá kẹ́ wọn. min kulli man. ẹ ràn mí lọ́wọ́ pẹ̀lú àmín. saddaqahu wa wahada. àtàwọn tí ò jẹ́ nù ọmọ ọlọ́run bá kẹ́ wọn. min kulli man. saddaqahu wa wahada. àwọn tá a kú nù ọmọ wọn báyìí mọ́jà yóò dàrú fún wa. صلى عليه وعلى من شهدا من كل من صدقه ووحدا. Kùránì wa ń bá a bọ̀. ń bá a bọ̀. afanaj'alu al-muslimina kal-mujrimina. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. ibi a sùn lánàá. ibi tá a sùn lánàá. ǹjẹ́ a lè fi wéra wọn. tá a lè fi wéra wọn. ta ni. أفنجعل المسلمين كالمجرمين. àwọn tí wọ́n gbà fọlọ́hún. lágbà fọlọ́hún. ǹjẹ́ wọ́n dàbí àwọn tí wọ́n kọ́ tọ́lọ́. ẹni ó wúlò sáré fi wẹ́ni tí ò wúlò. sáré fi wẹ́ni tí ò wúlò. ahun ẹni tí ń tọrẹ. tí ń tọrẹ. sáré fi ahun wé. sáré fa ahun wé. olóríire. olóríire. sáré folórí ibú wé. sáré folórí ibú wé. ẹni tó mọ̀nà. tó mọ̀nà. sáré fẹni tí ó ń ṣìnà wé. sáré fẹni tó ṣìnà wé. wọn ò ní rin ọ̀nà kan náà jáde kìyàmà. ọ̀nà wọn ò ní papọ̀ lálẹ́ kìyàmà. náà. ما لكم كيف تحكمون. bá a sọ bẹ́ẹ̀. ما لكم كيف تحكمون. ما لكم kí ló ṣe yín gan. kí ló ṣe yín gan. kí lẹ gbọ́kànlé kayfa tahkumun. Allah. tẹ́ ẹ fi ń dájọ́ bẹ́ẹ̀ ti dáhùn. tẹ́ ẹ fi ń folórí ibú wé olóríire. tẹ́ ẹ fi ń wéra wọn. tẹ́ ẹ fẹ́ ni tí ò gbà tọ́lọ́hún wí ẹni tó gbà tọ́lọ́hún. tó gbà tọ́lọ́hún. kí ló ṣe yín. ṣé ẹ yọwọ́ ni. Allah. sọpọlọ yín ò sí pẹ̀lú yín mọ́ ni. Allah. ma lakum ẹ gbọ́ tí wọ́n fẹ́ bí ẹni kan náà máa sọ bẹ́ẹ̀ ma lak kí ló ṣe ẹ́. sí nǹkan rọ́lù ọ̀ ọ̀yọ́ wa ọ̀bí nǹkan mi ṣẹlẹ̀ ṣe ni. ma lakum kí ló ṣubú tẹ̀ kayfa tahkumun tẹ́ ẹ fi ń dájọ́ bẹ́ẹ̀ ti dá ni. kí ló dé tẹ́ ẹ fi rò bẹ́ẹ̀ kí ló dé tẹ́ ẹ fi ronú pé tẹ́ ẹ sọ tẹ́ ẹ fi ń wéra wọn tẹ́ ẹ fi rò pé ló tọ́. أم لكم كتاب فيه تدرسون. am lakum abẹ́ tiẹ̀ ní. abẹ́ ní. àbí ń bẹ fún yín kìtáàbùn ẹni tíra kan tí ṣe ẹni tíra kan ẹni tíra tí tadrusuna fihi tẹ ti wá kẹnu ẹ pé olórí ibú àtolórí rẹ bákan náà ni wọn. bákan náà ni wọn. tẹ ń kẹnu ẹ sẹ́yìn ní tíra tí ni. sẹ́ni. am lakum kínni. أم لكم كتاب فيه تدرسون. ṣé ẹni tíra kan ni. sẹ́ni ni. nítorí tẹ́ ń sọ yín yà wá lẹ́nu o. ìwà tẹ́ ń wù yín yà wá lẹ́nu àbẹ́ ẹni tíra kan tí ń lọ́tọ̀ fíì tó ti pé nínú ẹ̀ tadrusuna ìbẹ̀lẹ̀ ti ké pé ẹni bí àtẹni rẹ bákan náà ni wọ́n. bákan náà ni wọ́n. tíra wo ló sọ fún yín bẹ́ẹ̀. tíra wo ló sọ bẹ́ẹ̀ fún yín. ìròrí yín mọ̀ gọ́ ọlọ́run ń lọ fún àwọn wèrè wọn ń gọ̀ wọ́n nù. ń gọ̀ wọ́n. إن لكم فيه لما تخيرون. إن لكم فيه لما تخيرون. tó ṣe pé inna fihi
dájúdájú ń bẹ nínú tírà yìí ìbẹ́ẹ̀bẹ́ lamma takhayyarun pé ntẹ ẹ bá sàlẹ́sà ẹ gbọ́ ntẹ ẹ bá sàlẹ́sà ni ó jẹ́ tì í yóò jẹ́ tí pé ntẹ bá fẹ́ gangan ntẹ bá wù yín ni ó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ ẹ gbà pé ntẹ bá wù Ọlọ́run ni ó ṣẹlẹ̀ Allah. ẹ gbọ́ kí lẹ́ẹ̀kan sí. inna lakum fi lama takhayyaruna inna lakum fi lama takhayyarun. pé ń bẹ fún yín nínú ẹ nínú ntẹ kéyìí kẹ́kẹ́ ẹ gbọ́ kí lè rò pé wà nínú ẹ fún yín lama takhayyaruna pé gbogbo ntẹ sàlẹ́sà ntọ́ bá ń wìn lẹ́mìí ẹ gbọ́ lama tastahuna ntẹ ẹ bá fẹ́ gẹ́gẹ́ fúnra yín ni ó ṣẹlẹ̀ tíra wo ló sọ fún yín bẹ́ẹ̀ pé àlìjẹ́nà ẹ lè fẹ́ ẹ gbọ́ ẹ lè kó sọ pé ẹ fẹ́ náà ìwà yín náà mi wà àlìjẹ́nà ìwà yín náà mọ̀ ìwọ náà ẹ lè ṣẹ̀ṣà fọlọ́ ẹ gbọ́ ẹnìkan ò lè ṣẹ̀ṣà fún Ọlọ́run bí tá a sinmi lónìí nù ẹnìkan ò lè ṣẹ̀ṣà fún Ọlọ́run ṣe ẹ lẹ́sà tẹ fẹ́ ṣàfọlọ́ ni jẹ́ ní ó kọ́ bí ẹ pé ní tíra kan tíra àti títí tó gbogbo tẹ̀ ń sọ inú ẹ̀ lẹ́tí ké lẹ́tíkẹ́ ẹ gbọ́ tó wá ṣe ké ń bẹ fún yín nínú ẹ̀ ń tẹ́ ké bẹ ní pé lama takhayyarun ń tẹ́ bá sàlẹ́sà ni ó yóò jẹ́ jẹ́ ṣíṣe títí ṣé tíra kan bẹ tó sọ bá ń fún yín kò sí tíra tó sọ bẹ́ẹ̀ kò sí n tí ma fi parí ọ̀rọ̀ náà ní ẹ bá fi parí ẹ má fi hayati baqa. ma fil hayati baqa'un. wọ́n ti mú orin mọ̀ wá. ma fil hayati thubutu. gbogbo ẹ̀yin níwà bàjẹ́ ẹni máa bẹ lọ gbére o Allah ẹni máa bẹ lọ gbére ẹni máa bẹ lọ gbére. ẹ jẹ́ àrònú ọjọ́ tá a kù. thubutu n tó dúró tí ó mì tí ó mì ẹ gbọ́ n tó wà stable stability kí nǹkan ó dúró yányán kó kó má mì rárá kó fẹsẹ̀ rinlẹ̀. máa fil hayati kò sí nọ́ọ̀sẹ̀ mi ayé o ẹ jẹ́ a máa ro méjì mẹ́ta mo lè sùn mo lè jí olùmọ̀wáyé bíi ká jí má jèrè Allah àdìkí àmọ́ ya náà nù ó yá náà nù. èèyàn sì lè jí kó má jí dáadáa ẹlòmíín sùn ìgbà tí ó jí báyìí ọwọ́ àtẹsẹ̀ rẹ̀ rọ̀ ni Allah bẹ́ẹ̀ sì kó sùn lánàá kò sí ró tẹ́lẹ̀. kò ró ó jẹun yó jẹun ebi ò pa ẹ bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀ rí ni ó ní lè dìde. ní bá padà fà á bí eré ni ẹ fi alábà mú ọ tó bá yá ẹ fi ẹ̀rọ àríkẹ́wọ́ ẹ fi abólẹ̀ àní kò ṣe é gbé. lè gbé ni. ma fil hayati baqa. ma fil hayati baqa'un. ẹnìkan ò lè ṣẹ̀ṣà àmẹ́jẹ́ àmà pé kálukú lọ níjọ́ kan. ó lọ níjọ́ kan o. ma fil hayati thubutu. tí a bá ní kí ló bí ọlọ́run lójú kéèyàn ní gbéraga ni. Allah ṣé màá ti ń jẹ́ gbéraga ẹ̀ mọ́ náà. kò sírù mi kò sì lè sírù mi. kò dáa kò dáa. ẹ̀yin ọmọ ẹ yọ kúrò lọ́kàn o ẹ lọ yọ kúrò lọ́kàn bó ni ti rí ọ̀la lè má rí bẹ́ẹ̀ mọ́ o. ọ̀la lè má rí bẹ́ẹ̀ o. ma fil hayati thubutu. kí ni ó jẹ ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń jókòó tì mí náà. ẹ̀yin yá wa kí ni ó jẹ àrònú bẹ́ẹ̀ ṣèbá àti rápẹ̀júwe láyé sáàrẹ̀ tó dáa fún rí tí ò dáa fún mọ́ ni. Allah tó ní tí ò ní mọ́. sáà tí wàá rẹ̀ ń tà ròpin rí tọ́lọ́run wá gbé lọ́wọ́ sókò lẹ́nu tó gbé lọ sókè lẹ́ni. a sì ti ròpin àdúgbò gan kálukú fi tọrọ ọmọ Allah aṣọ ni ó padà di ògo mọ̀lẹ́bí wọ́n ló ti lulẹ̀. wọ́n ló ti lulẹ̀ ọlọ́run sì gbé sókè. ọlọ́run wa ni lọ́dọ̀ yẹn lọ ti lulẹ̀ lọ́dọ̀ mi ẹni òkè ni ọ́ Allah méjì ẹ fẹ́ ká di nabuni. nabuni buyuta wa hatima. gbogbo ẹwọ bá ti kọ́lé Allah akọ́lé rẹ̀gẹ́dẹ́ àwa tu ẹrù sí fá àríbìnrin mọ́ nínú yàrá. Allah takharibu tilkal buyutu. bílẹ̀ náà ṣe tó ọ̀kọ̀ọ̀kan ní òtù Allah bẹ́ẹ̀ bá ti kú tẹ́ ń pín ẹrù ẹ̀ nísìn yàrá lásán ní òkun lẹ́lẹ̀ kò yàrá lásán. yàrá tó kún bẹ́ẹ̀ bá kó mẹ́wàá tẹ́lẹ̀ kó méje tẹ́lẹ̀ kó mẹ́ta ilẹ̀ gbàsásá ní òkun mẹ́
يموت كل البرايا سبحان من لا يموت. gbogbo èèyàn ni ó kú Ọlọ́run nìkan ni ò ní kú. يموت كل البرايا سبحان من لا يموت. يموت كل البرايا سبحان من لا يموت. bí mi kí ni wàá máa bí ìgbéraga mọ̀ kéèyàn ó ríra rẹ̀ kó má jẹ́ ká yóò máa rí nǹkan tó pé kò ní ríra rẹ̀ gbogbo ẹni tó bá ti ń rí rẹ̀ kò ní rí ẹlòmíì mọ́ yóò wá parun. yóò wá parun. ẹ rí ẹlòmíì ẹ dákun. ومن حدثته نفسه بتكبر ẹ rí ẹlòmíì ẹ dákun. تجده صغيرا في عيون الأقلة. wọ́n ní tó bá jẹ́ tọ́jẹ́. ronú pé ẹgbẹ̀rún rẹ̀ ní ń jẹ lọ́wọ́ lágbolé yín. Allah. ntọ́ ọba ní ronú pé mílíọ̀nù rẹ̀ ló ní nínú ìlú yín Ọlọ́run kan fi hàn bíi tiẹ̀ ni. fi hàn bíi tiẹ̀ ni o. gbogbo ntọ́ ọba jẹ́ dàpọ̀ mọ́ Ọlọ́run mọ́lẹ́mi pé ọlọ́rí jẹ́ Ọlọ́run ló ní orí jẹ́ àmì náà sáré ju ọlọ́ tí wọn ò rí bẹ̀ẹ́dẹ́ tẹ́ fi lọ́ bọ́lọ́. ومن حدثته نفسه بتكبر àṣàdúrà nù. تجده صغيرا في عيون الأقلة. à ń tọrọ àdúrà fún bàbá wa ìmáàmù àgbà tí Ọlọ́run ọba tí